ó ṣeé ṣe kí olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ ó ṣeé ṣe kí kábíyèsí kí ó fojú ba ilé-ẹjọ́ láàrin ọjọ́ 21 sí àsìkò yìí 21 days ìyẹn lórí ìgbésẹ̀ tí àwọn ọba ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North local government tí wọ́n fẹ́ gbé lórí ẹ̀ tó sì jẹ́ pé àwọn ọba náà wọ́n ti jẹ́ kó di mọ̀ pé bí olúwo ti ilẹ̀ Ìwó bí ò bá tètè tí kò fi àwọn ẹ̀rí àrídájú hàn lórí ẹ̀sùn tó fi kan kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tí kò bá fi àwọn ẹ̀rí àrídájú hàn lórí ẹ̀sùn tó fi kan kábíyèsí, wọ́n ní kò sí àní-àní àwọn yóò gbé lọ ilé ẹjọ́, àwọn yóò sì fi ọwọ́ òfin mú. ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni ariwo ńlá ló máa sọ ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá ní ilẹ̀ Yorùbá tiwa nígbà tí Olúwo tó gbé fídíò kan jáde níbi tó ti fẹ̀sùn kan Ọọ̀ni Ilé-Ifẹ̀ wípé nǹkan tó ń fa ìjà wọn ò ní bí Ọọ̀ni Ilé-Ifẹ̀ bó ti fẹ́ gbẹ̀mí òun tó rán ìyàwó tóun fẹ́ tẹ́lẹ̀ tóun lé kúrò láàfin ìyẹn olórí Chanechin tó rán sóhun. Olúwo ní òun kò mọ̀ òun kò fura pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló dẹ Chanechin sí òun láti máa ká gbogbo àwọn fídíò àti gbogbo tó ń bá ń ṣe nínú ààfin sílẹ̀ láti lò fi tako òun. Bẹ́ẹ̀ ni Olúwo sọ nínú fídíò náà wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà tó ti fi májèlé rán Chanechin láti fi sínú oúnjẹ fóun láti fi pa òun, ṣùgbọ́n tó lórí kóun yọ tí Olúwo sì ní nígbà táṣìírí tú tóun lé Chanechin kúrò ní ààfin onílé ìtura kan ló ti lọ pàdé Ọọ̀ni. Kódà ó lóun mọ orúkọ ilé ìtura náà ṣùgbọ́n òun forúkọ bò láṣìírí tó sì ní lásìkò yìí lẹ́yìn tóun ti lé Chanechin níṣe ni Ọọ̀ni ló tún lọ gba ilé fún Chanechin àti ọmọ tó lóun bí fóun. ṣáò nítorí ọ̀rọ̀ yìí bó ṣe jà rìnrìn tó ní àwọn ọba tó wà ní Ifẹ̀ North èyí tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ jẹ́ olórí wọn, ìyẹn àwọn ọba tí wọ́n wà tí wọ́n ń pè ní ọba Orígbó Méje, iná máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí tí wọ́n sì kéde wípé àwọn yóò gbé Olúwo lọ sí ilé ẹjọ́ àfi bó bá mú ẹ̀rí àrídájú wá. wọ́n ní bíbẹ̀ kọ́ kó tètè tún ọ̀rọ̀ ẹ̀ ṣe kó sì tọrọ àforíjì lọ́wọ́ Ọọ̀ni tí wọ́n pè ní bàbá gbogbo àwọn. ọba Kẹ́hìndé Adésọjí tó jẹ́ sàálù ìlú Ẹdó Àbọ̀n tó jẹ́ igbákejì àwọn ọba ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀ North olóògbénu àwọn ìyókù ẹ̀ sọ̀rọ̀. bẹ́ẹ̀ ló jẹ́ kó dì í mọ̀ pé àbùkù ńlá ni Olúwo ń kó bá gbogbo àwọn ọba ńlẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. kódà wọ́n ní gbogbo ìgbà ló ń yí orúkọ ẹ̀ padà. wọ́n nígbà kan pè rẹ̀ lẹ́mí Àwó, wọ́n ní báyìí ó tún pè rẹ̀ láàfin Ìwó. wọ́n ní gbogbo ọ̀rọ̀ ibi ẹni téèyàn fi ń wó òkìkí àti láti fi dá wàhálà sílẹ̀ ni tó sì ní bí kò bá lè mú ẹ̀rí àrídájú wá lórí pé Ọọ̀ni fẹ́ pa á àtàwọn ẹ̀sùn tó fi kàn án, wọ́n ní láàárín ọjọ́ 21 àwọn yóò gbé lọ sí ilé ẹjọ́. yàtọ̀ sí ọba Kẹ́hìndé Adésọjí, àwọn tó tún jókòó sẹ́gbẹ̀ẹ́ ìtọ́jọ́ sọ̀rọ̀ àwọn ní Olúlàmọ́kùn ti ìlú Àkóyó, ọba Mẹ́sàk Oyèdìran àti Akínlàálù tìlú Akínlàálù.